Hmm. Ó ga o gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT náà wà for London. Hmm. Àwa obìnrin London, àwa obìnrin gbogbo àgbáyé, àwa obìnrin Nàìjíríà, ẹ jọ̀ọ́ jẹ́ ká ṣàtúnṣe. Bí mo mà ṣe ń sọ̀rọ̀ yìí, mo mà ní àwọn pictures ọkùnrin, àwọn fine men, àwọn single men tí wọn ò tí ì máa rí rí. Tẹ́rù ń bà wọ́n láti bá yín sọ̀rọ̀. Pàápàá ìjọ ọ̀rọ̀ àwọn obìnrin ò tiẹ̀ wá yé mi mọ́ pẹ̀lú ọ̀rọ̀ makeup. Gbogbo picture obìnrin tí wọ́n send sí mi, àwọn ọkùnrin reject wọn because makeup. You don't have to make up, you don't have to wọ gbogbo ẹ̀ kó lo eyelashes kó gún gbogbo ẹ̀ sójú kí èèyàn tó mọ̀ pé èèyàn pretty. Ṣé bí ojú mi lẹ̀ ń rí, mi ò ń lo makeup. Skin mi lẹ̀ ń rí, mi ò ń lo anything. Mi ò sọ pé mo fine o, but then mo yin Ọlọ́run bọ́lọ̀ ń ṣe dá mi. Àwọn èèyàn kò ṣe gbogbo èèyàn ló fẹ́ makeup. Àwọn èèyàn fẹ́ appreciate skin yín. Àwọn èèyàn fẹ́ appreciate skin yín. Àwọn èèyàn fẹ́ mọ nǹkan tó wà underneath your makeup. Makeup ti pọ̀ jù. Makeup ti ẹ̀ jẹ́ kí tẹ́lómi bá yọ nu makeup kúrò bá ojú ẹ̀ máa dàbí ojú gàgù ni. Tẹ́lómi bá yọ makeup lójú báyìí ojú ẹ̀ máa wà irritating torí pé cream ti bà ọ̀pọ̀lọpọ̀ ara jẹ́. Gbogbo àwọn tí mo fi picture wọn wọ̀n báyìí gbogbo wọn ni àwọn ọkùnrin reject. Because makeup ò jẹ́ kí ẹlòmí ẹ máa rí pé eléyìí pupa naturally òun ní beautiful skin. Bẹ́ẹ̀ á mú gbogbo ẹ̀ àti powder àti brown àti gbogbo àti eyelashes. No, you don't have to wear heavy makeup for you to be beautiful. Bí mo ṣe wà tí mò ń jókòó tí mò ń sọ̀rọ̀ mi ò tí ì wẹ̀ léni. Mo kàn rọra ṣe irun mi gan àrí ṣe torí pandemic tó wà ń ta. Mo kàn rọra fi irun mi pé kí n tiẹ̀ lè look good there. Mi lọ ẹwọ etí mi. Èèyàn ní láti wear makeup kí èèyàn tó fine. Àwọn èèyàn fẹ́ rí skin ẹ, wọ́n fẹ́ appreciate skin ẹ. Àwọn èèyàn ní láti bleach skin yín. Ẹ lo good cream. Gbogbo àwọn obìnrin tó wà lọ́wọ́ mi làwọn ọkùnrin reject. And ìyàwó makeup, obìnrin tó bá makeup tọkùnrin bá fẹ́ ó fẹ́ fi ṣe obìnrin party ni. Obìnrin àmúròde làwọn ọkùnrin tó bá ń fẹ́ obìnrin oní makeup, obìnrin àmúròde náà ń wá obìnrin party. Obìnrin ṣàgbẹ̀ lójú yòyò. Obìnrin tó Maria pretty. It's not about your makeup. Remove your makeup. Let's see your skin. Let's see your face without makeup. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá jí láàárọ̀ kùtùkùtù báyìí tẹ́ bá ṣílẹ̀kùn ẹ máa palẹ̀kùn dé padà ni. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tiẹ̀ tí ó wá bad débi wípé ẹ bá kọlẹ̀kùn lé wọn ò ní ṣílẹ̀kùn fún yàn tí tó bá sáré lọ wear makeup torí ojú wọn ò ṣe é rí without makeup. Tẹ́ bá bá obìnrin míì nínú ilé láìsí makeup ẹ máa wò pé àbí ó yá ojú olójú sójú ni. Àti ẹ̀ wá obìnrin ò wá lẹ́wà mọ́ láìsí makeup ni. Àwọn ọkùnrin tó fẹ́ makeup, àwọn ọkùnrin tó fẹ́ fi ń ṣe ìyàwó àmúròde, ìyàwó party. Ẹ rò pé àwọn ọkùnrin orí wọn yí, ẹ rò pé wọn mọ̀ nǹkan tó ń ṣe, ẹ rò pé wọn mọ̀ pé ẹ̀ ń fi makeup gbéra ni. Wọ́n mọ̀ àwọn táwọn fẹ́. At least mo ti send picture èèyàn méjì tó ń sọ pé àwọn ò fẹ́ léyìí. Àwọn makeup yìí ti pọ̀ jù. Makeup gan àti ẹ̀ tún máa jẹ́ kó ó máa fún ọkùnrin ní bad impression about you. A fẹ́ rí ojú yín without makeup. A fẹ́ rí ojú yín without filter. A fẹ́ rí yín. Let people appreciate your skin. Mi ò ní kóbìnrin má wear makeup but kí makeup kó má jẹ́ makeup ló bá gbogbo beauty. Makeup ló kẹ́ pé àrí beauty mọ́ makeup dẹ̀ là ń rí. Ẹ má bínú o. I'm not trying to get at anybody but mo kàn sọ generally mo ń mú feedback àwọn ọkùnrin wá ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ́ ń rí tó ń wà responsible tó fẹ́ fẹ́yàwó wọn fẹ́yàwó oní makeup. Wọ́n fẹ́ rí skin yín. Wọ́n fẹ́yàwó bleachy. Wọ́n fẹ́ rí skin yín. Mi ò ní kóbìnrin máa lo skin cream fi maintain ara ẹ̀. Mi ní kóbìnrin máa lo natural makeup láti bring out natural beauty ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ti rí pé a ti ń ṣe kíní, a ti ń fix eléyìí, artificial sójú, a ti ní about 3 layers of powder lójú wa. Àwọn ọkùnrin orí wọn pé wọ́n mọ tán fẹ́. Obìnrin míì ó máa wọ gádù débi wípé tẹ́ bá mú wọlé báyìí tẹ́ bá lè fẹ́ do. Ó máa yọ gádù yẹn layers ni. Tó bá yọ gádù ọyàn báyìí ọyàn yẹn máa dé ó máa dé ibi ojú òbò ẹ̀ lọ́yàn máa gùn dé. Gádù ló fi gbé sókè. Ibi ìsàlẹ̀ òbò báyìí lọ́yàn máa gùn dé. Tóbìnrin mi bá yọ gádù nínú inú báyìí inú yẹn máa bo òbò mọ́lẹ̀ ni.
àwọn ọkùnrin mọ̀ come out the way tọ́lọ́run create ẹ jẹ́ kí wọ́n mọ̀ ẹni tó bá máa fẹ́ á fẹ́ ẹni tó bá ní fẹ́ á fẹ́ tóbìnrin mi bá ti gádùn ọyàn báyìí ẹ máa rò pé ẹ wò ọyàn ẹ tó bá sílẹ̀ báyìí ó máa gùn dé ibi orókùn ẹ̀ ni bí àwọn ọkùnrin fẹ́ appreciate ọyàn ẹ bí ọyàn ẹ ṣe rí wọ́n fẹ́ appreciate bí ikùn ẹ ṣe rí gádùn obìnrin mi tó bá yọ níkùn báyìí tẹ́ bá gbé wọlé báyìí ikùn yẹn máa fill up bed ọyàn náà máa fill up bed ni bẹ̀tẹ́ bá rí wọn níta àwọn ọkùnrin ti dá a mọ̀ o ṣe ni wọ́n ń reject o wọ́n ń reject tóbìnrin mi bá fọ powder ojú ẹ̀ báyìí olódùmarè o ẹ rí ojú àwọn patches tó máa wà lójú yẹn wọ́n á lé bíi 5 lóríṣiríṣi èmi yìí sì tí bá ìjọ́ tí mo fìlì ìkíní ìsojú mi lẹ́ẹ̀kan èèyàn kan ní wàá kà lẹ́nì ọwọ́ ni mo fi yọ́ dànù mi ì lè ṣe ó ní mi ì tí wẹ̀ lẹ́nì mi ò yàtọ̀ sígbà tí mò ń ṣiṣẹ́ tó compulsory makeup ẹni tó bá dẹ̀ mọ̀ mí gbà yẹn gan makeup mi gan ó ní bá mi ò anything artificial nísìnyí mo ti wá rí pé gbogbo àwọn ọkùnrin tí mò ń rí tó single wọn fóbìnrin makeup o wọ́n ní kí n sọ fún yín pé picture táwọn fẹ́ rí picture natural face làwọn fẹ́ they don't want to see your makeup a fẹ́ rí natural skin and natural face ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àwọn ọkùnrin tó máa ń fẹ́ makeup àwọn ọkùnrin tó ń wá ìyàwó àmúròde ìyàwó party ìyàwó ilé ijó àwọn ọkùnrin tó ready láti settle seriously wọ́n fẹ́ makeup but wọ́n ò fẹ́ kó wà heavy ó ti heavy jù wọ́n fẹ́ gádù but wọ́n fẹ́ mọ ìyàtọ̀ láàrin ọyàn gangan àti gádù wọ́n ò fẹ́ kó ka wọlé tán kó di wípé tá bá ti bọ́ gádù lórí ọyàn máa dórókún wọ́n fẹ́ mọ bí ọyàn yẹn ṣe tó tẹ́lẹ̀ kó tó di wípé kọ́yàn tó ṣe tó kó tó di pé bóyá gádù ló fi gbé ọyàn dúró àbọ́yàn ló dúró wọ́n fẹ́ mọ̀ bóyá ọyàn gidi ni àbí silicone àwọn onídìí náà wọ́n fẹ́ mọ̀ bóyá ìdí gidi ni àbí foam so àwọn ọkùnrin sọ wípé àwọn oníkùn náà wọ́n fẹ́ mọ̀ bóyá gádù ló flat ní ikùn àbí ikùn ló flat wọ́n ní ẹ̀yìn tó bá máa send nǹkan sáwọn kó jẹ́ natural face bó bá tiẹ̀ máa wear makeup wọ́n fẹ́ sí ojú ẹ̀ they don't want to see your makeup bó ṣe mo ní kí mú àbọ̀ wá ní o àwa obìnrin ẹ jọ̀ọ́ àwa obìnrin ẹ jẹ́ ká obìnrin London obìnrin Nàìjíríà obìnrin gbogbo àgbáyé ẹ jẹ́ ká limit makeup wa àwọn ọkùnrin tó fẹ́ makeup àwọn ọkùnrin tó ń wá ìyàwó ilé ijó àwọn ọkùnrin tó ń wá ìyàwó àmúròde kò ń ṣe àwọn ọkùnrin tó ń wá ìyàwó tó máa lè proud of kò ń ṣe àwọn ọkùnrin wọ́n fẹ́ rí i pé yes you are naturally endowed you are naturally beautiful wọn ò fẹ́ sọ wípé láìsí makeup ẹlòmíì tẹ́ bá lè imagine pé without makeup báwo ló ṣe fẹ́ look ẹlòmíì á bleach á pupa ẹ wò pé without tí ò bá sí pupa ẹ báwo ló ṣe fẹ́ look wọ́n ní bá ṣe ń bleach wọ́n ló irritate àwọn wọ́n láwọn ò fẹ́ bleaching mi ní ká má lo cream bọ́ jẹ́ ká lo cream tó máa tí ò ní jẹ́ kí ara wa bàjẹ́ ara ọ̀pọ̀lọpọ̀ obìnrin ó irritate àwọn ọkùnrin wà London o tí mo lè fọwọ́ sọ̀yà tó wà responsible tó fẹ́ settle tó fẹ́ marry tó dẹ̀ ní ìwé ìmí tí ẹ̀ ní British passport lọ́wọ́ ẹ̀rù obìnrin London bá wọ́n ní gbogbo wọn ní pancake ni wọ́n ní pancake ti pọ̀ jù wọ́n ní blishi ti pọ̀ jù wọ́n ní gádù ti pọ̀ jù ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká work on it èmi sì ń fẹ́ o àwọn obìnrin tó gbagbá sùn lọ́yẹ́ àwọn obìnrin tó with minimum makeup àwọn obìnrin tó ní very light makeup tó dẹ̀ wà tí skin wọn wà natural tó tiẹ̀ jẹ́ pé tó bá lo cream ẹ̀ ní mọ̀ pé wọ́n lo cream kò ń ṣe àwọn obìnrin tó ń bleach I don't want any bleach skin ẹ jọ̀ọ́ mi ò fi ṣègbéraga o àbọ̀ feedback ni mo mú wá feedback o ni mo mú wá mi ò fi ṣègbéraga mi ò fi bú anybody this is me mi ò tí wẹ̀ mi ò pọ́nra mi lé mi ò ní mo beautiful but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mi ò rọ lọ́wọ́ mi ò rọ lẹ́sẹ̀ wọ́n ní àwọn ò fẹ́ tẹ́ bá fẹ́ send pictures mi ẹ jọ̀ọ́ no makeup or very light makeup kò táwọn ọkùnrin láwọn fẹ́ nìyẹn o kò táwọn ọkùnrin láwọn fẹ́ nìyẹn and I'm just using this time to tell people we don't have to bleach our skin
àwọn ẹ jẹ́ ká àwọn èèyàn appreciate natural beauty wa mi ní ká má make up ẹ jẹ́ ká àwọn èèyàn rí skin wa other than make up. A lot of our obìnrin make up làwọn èèyàn ń rí make up wa là ń rí. woman kan jẹ́ lawyer tí mo máa ń sọ̀rọ̀ lórí Facebook dark skin ni kò pupa kò dúdú tó bá make up ẹ̀ fẹ́rẹ́fẹ́ ni and she's very beautiful. Nígbà mi ti máa wò báyìí máa ní mo wish pé kí n má pupa nígbà mi ti bá rọ́mọ dúdú mi báyìí mo máa ń sọ pé no mo wish kí n má jẹyàn pupa mo wá every skin daughter mi mo appreciate ọmọ dúdú púpọ̀ because mẹni tó púpọ̀ ò jẹ́ kéèyàn ọmọ ẹni tó ń bleach yàtọ̀ sẹ́ni tó pupa. Ó ní mo ṣe wọ nǹkan tí mo wọ̀ yìí èmi rèé mo ní stretch mark ń bí bọ́ ẹ̀ nírí kó ṣe bálabàla lára mi ó blend mọ́ skin mi ni. Pupa ò jẹ́ kéèyàn mọ̀ bleaching ò jẹ́ ká mọ ẹni tó pupa yàtọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jẹ́ ká jáwọ́ bleaching ká má lọ ní cancer of the skin. Ẹ jẹ́ ká jáwọ́ bleaching makeup wa náà ẹ jẹ́ ká moderate káwọn ọkùnrin káwọn èèyàn lè appreciate skin natural beauty wa other than makeup. Àbọ̀ tí mo mú wálé ní rèé o ẹ ṣeun.